Ikú ìbá gba owó, àbá fún un ní owó. Ikú ìbá gba ẹran, àbá ra àgbò fún un. Arúbọ rúbọ, a kò rí oògùn kí ikú mọ́ pa ẹ̀dá. Ewì nípa ikú tó gbajúgbajà dáadáa nílẹ̀ Yorùbá ni. Síbẹ̀síbẹ̀, òkè òkú lòkú rè o, bàbá ọmọ lọ́lọ́mọ. Adìyẹ kì í kú, kádẹyin rẹ̀ nù. Bẹ́ẹ̀ bí ẹni bá kú, ẹni ní kù. Ìwúre gbogbo wa ní gbogbo ìgbà ni wípé kí ẹlẹ́yẹ kó má ṣe ṣáájú ẹni lọ. Òpó sísú ní ilẹ̀ Yorùbá. Bá a fẹ́, bá a kọ̀. Ìgbàgbọ́ Yorùbá kò yí padà nípa ìgbéyàwó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí nípa òpó sísú. Ó kàn jẹ́ wípé ó fì sí apá kan ju apá kan lọ ni. A kì í sú ọkùnrin lópó. Obìnrin la máa ń sú opó fún. Bí lọ́kọláya bí wọ́n bá fẹ́ra wọn sílé, tí ìgbéyàwó ọ̀hún tó dùn tán lárinrin. Lọ́jọ́ tí ọmọbìnrin Yorùbá bá ti lọ sí ilé ọkọ láti gbà wípé gbogbo ẹbí ọkọ rẹ̀ pátá àwọn náà lọ fẹ́. Bàbá ọkọ mi, àbúrò ọkọ mi, ẹ̀gbọ́n ọkọ mi, gbogbo wọn pátá náà ni bàbá ọkọ rẹ̀. Kódà kó jí ọmọ ìyàwó ilé kékeré tó bá, gbogbo wọn ni bàbá ọkọ rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tó túmọ̀ sí wípé ẹbí ọkọ ṣe pàtàkì fún irú ìyàwó bẹ́ẹ̀. Bí ọlọ́jọ́ bá wá dé, ó ṣeé ṣe kó pẹ́, ó sì ṣeé ṣe kó yá. Ọ̀kan ọ̀jọ̀kan ìdí ni Yorùbá ṣe ń gbègbésẹ̀ òpó sísú. Àmọ́ méjì tó fìdí múlẹ̀ jùlọ ni wípé tí irú obìnrin bẹ́ẹ̀ tó bá sì lè bímọ sí i, wọn a máa súpó fún un nítorí wípé kó lè bá àtún bímọ fún ẹlòmíì nínú ẹbí kí wọ́n lè jọ máa jó kọ́ ń lọ. Ìdí kejì ni wípé tí irú obìnrin bẹ́ẹ̀ bá ti dàgbà, kó lè máa rẹ́ni tọ́jú rẹ̀ kó má bàa ráre káàkiri. Bó ti wá jẹ́ yìí, bí ọkọ bá ti wá ṣàìsí nínú ẹbí, ẹni tó jẹ́ olórí ẹbí ọ̀hún òun ni yóò jẹ́ bí agbẹnusọ fún gbogbo àwọn ẹbí yòókù. Níṣe ni wọ́n rí i dájú wípé wọ́n wá ẹni tó jẹ́ wípé ọjọ́ orí rẹ̀ ó ṣe déédé ọkọ tó kú, tàbí tó jẹ́ wípé ó jẹ́ bí àbúrò tí ọjọ́ orí rẹ̀ ọ̀fẹ́ ẹ̀tọ́ àmọ́ tó ju ìyàwó ń lọ ni wọ́n wá. Wọ́n bi gbogbo wọn léèrè pátápátá wípé ṣé wọ́n ní ìfẹ́ láti súpó ìyàwó tí onítọ̀hún fi ilẹ̀. Ṣùgbọ́n o, kò pọn dandan kó jẹ́ àwọn ọmọ tí ìyá ọkọ rẹ̀ bí nìkan ló lè sú u lópó. Àwọn ọkùnrin tó wà nínú ẹbí ńlá papọ̀, òun ni wọ́n náà yí ọ̀rọ̀ ń dọ́dọ̀ wọn wípé bàbá rẹni tó bá nífẹ̀ẹ́ láti sú irú obìnrin bẹ́ẹ̀ lópó, kó jáde ìta kó wá wí o. Ṣé ẹ sì mọ̀ wípé bí obìnrin bá ti wà nílé ọkọ, yóò ti mọ ìṣesí àwọn ẹbí ọkọ rẹ̀ dáadáa, tí yóò sì ràn án lọ́wọ́ láti lè mọ ojú àti òdì nínú ẹ̀wù oníkálukú wọn lápapọ̀. Gbogbo ìṣe tí gbogbo wọn ń bá ṣe yìí, ó yàtọ̀ sí ìṣe tí ọkọ tó fẹ́ nínú ilé ń bá ṣe o. Ṣùgbọ́n wọ́n ń ṣe déédéé wọn gẹ́gẹ́ bí bàbá ọkọ sí ìyàwó wọn, tó jẹ́ wípé bóyá ẹ̀gbọ́n wọn àbábúrò wọn ń lọ́fẹ̀ ní ìyàwó sílé ni. Lẹ́yìn tí olórí ẹbí bá ti lọ bá gbogbo wọn lápapọ̀, tí wọ́n ti fi ọ̀rọ̀ síta fún wọn, gbogbo àwọn tó bá fìfẹ́ hàn pátápátá òun ni wọ́n sọ̀rọ̀ di mímọ̀ fún olórí ẹbí. Tolórí ẹbí ó sì máa ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìgbésẹ̀ tí ó gbé nínú irú ìdílé bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, òpó sísú ní ilẹ̀ Yorùbá pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ òun ni ààyè láti yàn. Olórí ẹbí ti gbé ìgbésẹ̀ lábẹ́nú lórí ẹni tó bá wù láti sú irú obìnrin bẹ́ẹ̀ lópó. Lásìkò yìí, wọ́n yan ọjọ́ kan fún ìpàdé gbogbo ẹbí. Ọjọ́ tí wọ́n bá yàn yìí, òun ni wọ́n máa ń pín ogún, tí wọ́n sì máa ń gbé ìgbésẹ̀ òpó sísú. Àwọn ogún tí olóògbé bá fi ilẹ̀ lọ́jọ́ òun ni wọ́n ó pín. Ìdí igi ni Yorùbá fi ń pín ogún o. Ìdí igi kan ìyàwó kan, ìdí igi méjì ìyàwó méjì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
àlàyé fún ọjọ́ míì ní ogún pínpín ní ilẹ̀ Yorùbá. Àwọn tó bá wù láti sú obìnrin bẹ́ẹ̀ ní opó, wọn ó dá fìlà wọn jọ sí ọwọ́ olórí ẹbí. Olórí ẹbí ó kó fìlà ń jáde ní ọjọ́ ìpàdé. Wọn ó sì fún irú ìyàwó bẹ́ẹ̀ ní àyè láti yan ẹnikẹ́ni tó bá wù ú. Fìlà tó bá ti mú nínú àwọn fìlà yìí, ẹni náà ni ó sú ní opó. Látọjọ́ náà lọ ni onítọ̀hún ti kúrò ní bàbá ọkọ tó sì ti di ọkọ rẹ̀. Láti ọjọ́ náà ló ti di ìyàwó fún onítọ̀hún. Ọ̀nà kejì, bàbá ọmọ ló lọ́mọ. Tí ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n kó fìlà wọn wá yìí tí ò bá ti wúrú ìyàwó bẹ́ẹ̀, ó lè fi ọgbọ́n sọ fún àwọn ẹbí ọkọ wípé àwọn ọmọ òun ti tó ọkọ fóun. Ṣé ẹ rántí pé a ní àwọn tó jẹ́ wípé àgbàlagbà obìnrin ni wọ́n, tí kìí ṣe wípé wọ́n lè bímọ mọ́ nítorí àwọn ọmọ tí wọ́n bí wọ́n ti dàgbà dáadáa. Lẹ́yìn eléyìí làwọn ẹbí ó wàá panupọ̀ láti sọ wípé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, kò sí ṣíṣe kò sáìṣe níwọ̀nba àgbà tó jẹ́ pé nǹkan tó wù ọ́ nù. Ṣùgbọ́n o, bàbá ọmọ lọ́lọ́mọ o, tó túmọ̀ sí wípé kò gbọ́dọ̀ kúrò ní àkàtà àwọn ẹbí ọ̀hún. Ọ̀nà kẹta, ìyọ̀ǹda. Bí a kò bá rí ẹnikẹ́ni nínú ẹbí ọkọ tó wù láti sú obìnrin yìí lópó, tí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ nílẹ̀ Yorùbá, níṣe ni wọ́n fún ní ìyọ̀ǹda wípé kó lọ fẹ́ni tó bá wù ú láti fẹ́ ní ìta. Ṣùgbọ́n o, àwọn ẹbí ọkọ ló ní ọmọ o, kò ní ẹ̀tọ́ láti kó wọn kúrò ní àkàtà àwọn ẹbí yìí. Ìgbésẹ̀ kánmọ́nkíá sì máa ń wáyé láti mọ bí wọ́n ṣe fẹ́ fi àwọn ọmọ ọ̀hún sí ọ̀dọ̀ àwọn ẹbí kọ̀ọ̀kan fún ìtọ́jú. Wọ́n á sì máa ṣàmójútó rẹ̀ lọ́nà kan tàbí ìkejì. Ìyọ̀ǹda tí wọ́n bá fún irú obìnrin yìí láti lọ fẹ́ni tó bá wù ú, tí àjọṣe wọn tó bá dánmọ́rán dáadáa, kódà wọn á máa wálé ẹbí ọkọ yìí láti pé ẹni báyìí lòun rí o tóun sì fẹ́ fẹ́. Wọ́n á fàṣẹ sí, àjọṣe wọn ò sì ní bàjẹ́, ìtẹ̀síwájú ó wà láàrin wọn. Nítorí pé àwọn ẹbí ọkọ ni ò ṣe ìpinnu láti sú irú obìnrin bẹ́ẹ̀ lópó. A ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Ẹ̀mí ìwọ ó gùn, ẹ̀mí ọkọ yín ó gùn o, ẹ̀mí ìyàwó ilé ó gùn. Gbogbo lọ́kọ láyà pátá àárín yín ò ní dàrú. Olódùmarè ó sì kọ́ wa mọ̀ ọ́n ṣe. Ẹ ṣeun gan-an ni.